orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára gbé ọ̀gá. Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ àyìn ọ́ fún àkókò tó fún wa ní ìrọ̀lẹ́ yìí níwájú ìwọ Ọlọ́run. Bàbá ìwọ lọ́ba, ìwọ Olúwa àwọn olúwa, ìwọ Ẹlẹ́dàá wa, ọba àwọn ọba, ọba tí ò yí padà títí ayé. Agbẹ́ọ̀gá fóun tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Wẹ́ fún ìpèsè rẹ̀ àti agbára rẹ̀ lórúkọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Olúwa jọ̀wọ́ agbára rẹ̀. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa jọ̀wọ́ agbára rẹ̀. Ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí, kò ń ṣènìyàn. Ìwọ la fẹ́ kó bá wa pàdé. Ìwọ kó fẹ́ kó fọhùn sórí ayé wa. Ìwọ la fẹ́ kó ṣohun ọ̀tun ńlá lórúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá. Ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa sọ̀kalẹ̀ wá. Gbogbo ìdílé ni Olúwa já dànù. Olúwa ná agbára. Jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀. Nínú ayé àwọn èèyàn yìí, sọ orúkọ rẹ di mímọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ọmọ wa jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Kò sí ẹni tí a lè fi Ọlọ́run ìwé. Kò sí ẹni tí a lè ṣe àkàwé rẹ̀. Ọba tó ní agbára lọ́wọ́. Ọba tó ń ṣe gbogbo ní ohun gbogbo. Ẹ̀rù jẹ̀jẹ̀ Ọlọ́run ńlá. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé Jésù mo mà gbé ọ̀gá o. Olùgbàlà ó mọ̀ ṣe o lórí ayé mi ó ṣe o. Jésù ó ṣe o. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Jésù ó ṣe o. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Alágbára ó ṣe o bàbá. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Alágbára ó ṣe o bàbá. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Alágbára ó ṣe o bàbá. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Kábíyèsí ńlá o. Alágbára ó ṣe o bàbá. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù yìí ga. Alágbára ó ṣe o bàbá. Bàbá mi o. Ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ bá mi gbé Jésù ga. Kábíyèsí o. Alágbára ó ṣe o bàbá. Dàbí ta ló dàbí Ọlọ́run mi. Ta ló dàbí Ọlọ́run
Ọlọ́run bẹ̀ dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Oore ọ̀fẹ́ ni Ọlọ́run fún wa. Ọba tó mú wa wà láàyè, tó mú wa wà láàyè wa. Ọba tó dá wa sí, ọba tó jí Ọlọ́run wa ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń ṣe ohun gbogbo ní ohun gbogbo. Òun ló ń ṣẹ́nu ayé wa, kì í ṣe àwa. Kò ń ṣe nípa ipá wa ni, kì í ṣe nípa ti agbára wa. Jésù ló ní gbogbo agbára. Jésù ló ní gbogbo ògo. Jésù ló ní gbogbo ìyìn. Ẹ ká fi fún lónìí. Ẹ ká fi fún lónìí, fi gbogbo ọpẹ́ fún gbogbo ìyìn fún gbogbo ọlá fún. Ọba tó tó bẹ́ẹ̀, tó ju bẹ́ẹ̀ lọ, àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìgbàlà ńlá. Kábíyèsí o, màkàúrà útàlì. Ọlọ́run mo gbé ọ̀gá lónìí fún orí ọ̀fẹ́ rẹ àtàánú rẹ. Jésù o mọ̀ ṣe o. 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 Ohun tó ń ṣe nú ayé mi, ó ju bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Fún ohun tó dáwọ́ lórí àwọn ọ̀nà mi. Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Fún àánú tó rí gbà níwájú rẹ lójoojúmọ́. Ọba tó wu ẹ̀ṣẹ̀ rẹ láti dá ọ lẹ́jọ́. Ọba tó ń ṣàánú fún ọ ní gbogbo ìgbà. Ọba tí ó gba ìmọ̀ta láti wá sí ìmúṣẹ. Ọlọ́run yánú mọ̀ ṣe o. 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 Gbọ́ dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù. Bá ní gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run lónìí. Ọlọ́run dárí àṣírídì méjì mi. Ẹ̀jẹ̀ ọ̀dá àgùntàn wọ ẹ̀ṣẹ̀ mi mọ́. Ẹ̀jẹ̀ ọ̀dá àgùntàn wọ ẹ̀ṣẹ̀ mi dànù. Gbogbo àṣírídì mi wájú ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Èyí tí ò ní jẹ́ rí àánú gbà. Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ògo rẹ àti ẹwà rẹ. Ọlọ́run jọ̀ọ́ dáríjì. Ẹ̀jẹ̀ Jésù pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ àbàwọ́n mi nù. Ẹ̀jẹ̀ Jésù pẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ àbàwọ́n mi nù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí, Olúwa dáríjì. Ọlọ́run fi àánú gbà mí. Ọlọ́run fi àánú gba ayé mi. Ọlọ́run fi àánú gbà mí. Ọlọ́run fi àánú gba ayé mi. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù. La Italy Bagadaya. Orúkọ Jésù. Ọlọ́run fi àánú gbà mí. Ní orúkọ Jésù. Àánú Ọlọ́run, Olúwa fi gbà mí. Olúwa fi gba ayé mi. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gba ayé mi. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gba ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Láyìírà ó tààdà. Kàtóra kàtúmbà gàdàbà. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Àṣedédé mi, Olúwa wẹ̀ dànù. Ẹ̀ṣẹ̀ mi, Olúwa wẹ̀. Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó wẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ̀ dànù. Gbogbo ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run Olódùmarè. Ní orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Gbogbo àṣedédé mi. Kí ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Nàyàyà gàgàgàbà. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹni tó gbani là ń fọ̀rọ̀ lọ. Olúwa, mo fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Ọlọ́run gbà mí lọ́wọ́ idà ọ̀tá. Ẹni tó fọ̀rọ̀, ẹni tó gbọ́ lèèyàn ń fọ̀rọ̀ lọ. Ọlọ́run tó bẹ́ẹ̀. Ọlọ́run ju bẹ́ẹ̀ lọ láti gbọ́. Olúwa gbà mí lọ́wọ́ idà ọ̀tá. Olúwa gbà mí lọ́wọ́ ogun ọ̀tá. Ọlọ́run gbà mí lọ́wọ́ òkùnkùn lónìí. Olúwa gba ayé mi. Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Olúwa gbà mí. Ẹni tó fọ̀rọ̀ lọ ni. Olúwa gbà mí. Yàgàdí bàgòsótò làdàyè. Ní orúkọ Jésù. Ọba Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó gbọ́. Olúwa gbà mí. Tọmọtọmọ gba ayé mi. Olúwa gbọ̀nà mi lónìí. Lọ́wọ́ òkùnkùn, lọ́wọ́ ayé. Olúwa gbà mí. Lọ́wọ́ adánilẹ́jọ́. Lọ́wọ́ abínú síni. Lọ́wọ́ abatẹnijẹ́. Lọ́wọ́ ayíre dànù.
ní orúkọ Jésù Olúwa gbà mí ní orúkọ Jésù lọ́wọ́ ajóremú ní orúkọ Jésù Olúwa gbà mí ní orúkọ Jésù Olúwa gbà mí ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó gbọ́ wá Olúwa gba ayé mi Olúwa gba ayé mi Olúwa gbà mí Olúwa gbà mí lọ́wọ́ àìní Olúwa gbà mí Olúwa gbà mí ní orúkọ Jésù ní orúkọ Jésù sọ pé Ọlọ́run kó gbọ́ wá Olúwa gba àwọn èèyàn yìí lónìí ragadali gadaya ní orúkọ Jésù gba ayé mi bàbá gbà mí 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 sọ fún Ọlọ́run kó gbọ́ ó di dandan kí Ọlọ́run kó gba ayé rẹ lónìí Olúwa gbà mí Olúwa gbà mí ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ó gbàdúrà Ọlọ́run fi ọwọ́ agbára bá ayé mi pàdé ìwọ ẹ̀gàn àti ìtìjú ìwọ ẹ̀gàn àti ìtìjú Olúwa sójọ́ fi ayé mi sílẹ̀ Ọlọ́run fi ọwọ́ agbára bá ayé mi pàdé lónìí ìwọ ẹ̀gàn àti ìtìjú ìwọ àṣetì yàgàdí kàpọ̀ sokoto rẹ̀ àmàgbọ́n rere ṣe ohun tó bá ń jẹ ayé rẹ lógún ní orúkọ Jésù kó fi ayé rẹ sílẹ̀ lónìí ní orúkọ gbogbo tó lè fi ayé rẹ ṣe bùgbé gbogbo tó lè fi ọ̀nà rẹ ṣe ọ̀nà ní orúkọ Jésù ó yẹ fa ayé mi sílẹ̀ ọwọ́ Ọlọ́run bá mi pàdé ọwọ́ Ọlọ́run bá ayé mi pàdé ọwọ́ ńlá Ọlọ́run bá ọ̀nà mi pàdé ọwọ́ ńlá Ọlọ́run bá ọmọ mi pàdé ọwọ́ ńlá Ọlọ́run bá ọkàn mi pàdé ọwọ́ Ọlọ́run bá ìṣeré mi pàdé ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù gbàdúrà kí ọwọ́ Ọlọ́run kó bọ́ pàdé lónìí màá ta lákàtàlẹ̀ ọwọ́ Ọlọ́run bá ayé mi pàdé ní orúkọ Jésù ó yá bá mi pàdé ó yá bá mi pàdé ó yá bá mi pàdé ọwọ́ ńlá Ọlọ́run bá ayé mi pàdé ọwọ́ ńlá Ọlọ́run bá ọ̀nà mi pàdé ọwọ́ ńlá Ọlọ́run bá ayé mi pàdé bá iṣẹ́ mi pàdé ọwọ́ ńlá Ọlọ́run bá mi pàdé gbàdúrà kí ọwọ́ ńlá Ọlọ́run kó bọ́ pàdé ọwọ́ ńlá Ọlọ́run kó bá ọ pàdé bá mi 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 pàdé bá wọn yàn ìpàdé ọwọ́ ńlá Ọlọ́run kó bọ́ pàdé ọwọ́ ńlá Ọlọ́run kó bọ́ pàdé kó bá ayé rẹ pàdé ọwọ́ ńlá Ọlọ́run kó bọ́ pàdé ọwọ́ ńlá Ọlọ́run kó bọ́ ọ̀nà rẹ pàdé ní orúkọ Jésù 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 ọwọ́ ńlá Ọlọ́run kó bọ́ pàdé kó bọ́ pàdé kó bọ́ pàdé kó bọ́ pàdé kó bá ayé rẹ pàdé gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ó gbàdúrà ìwọ orí mi kọ́ lónìí ọ̀nà mi kọ́ ìwọ ayé mi sí ìwọ ayé mi kọ́ ibi tó ti ń fi ìtìjú lọ ayé mi ibi tó ti ń fi ẹ̀gàn láyé rẹ ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi ẹ̀gàn àti ìtìjú rẹ lọ ẹlẹ́dàá rẹ̀ láyé ẹlẹ́dàá rẹ̀ yóò sì gbà á yóò gbà bẹ́ẹ̀ yóò gbà á ó porúkọ Jésù ibi tá a ti ń fi ìtìjú lọ mí ìwọ ẹlẹ́dàá mi kọ́ ibi tó ti ń fi òṣèlú ayé mi o ìwọ ẹlẹ́dàá mi kọ́ mo kọ̀ ní orúkọ Jésù mo kọ̀ ẹ̀gàn lórúkọ Jésù mo kọ̀ àìsàn lórúkọ Jésù mo kọ̀ ìdààmú lórúkọ Jésù lórí ọmọ ni mo kọ̀ ní orúkọ Jésù lórí ọkọ ni mo kọ̀ ní orúkọ Jésù lórí ayé mi mo kọ̀ ní orúkọ Jésù mo kọ̀ màkàtọ́mbà yàdàbà ní orúkọ Jésù gbàdúà pé ayé rẹ kọ̀ ìtìjú ayé rẹ kọ̀ ẹ̀gàn ayé mi kọ̀ òṣì ní orúkọ Jésù ìwà ayé mi kọ̀ lónìí gbogbo nǹkan mi lọ ayé mi màáńdà látàdà wà ámbà sakotolẹ̀ mọ̀ràgàdì gàdàyà ìwà ayé mi kọ̀ ibi tó ń fi ẹ̀gàn láyé rẹ lónìí ní orúkọ Jésù gbàdúrà pé ayé rẹ kọ̀ ibi tó ń fi ìtìjú lọ ayé mi kọ̀ ó kọ̀ lórúkọ Jésù ayé mi kọ̀ ẹ̀gàn ayé mi kọ̀ ìtìjú ayé mi kọ̀ ẹ̀gàn ayé mi kọ̀ ìtìjú ní orúkọ Jésù ìwà ayé mi kọ̀ òṣì ní orúkọ Jésù ìwà ayé mi kọ̀ ní orúkọ Jésù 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 ìwà ayé mi kọ̀ ní orúkọ Jésù ìwọ ìrìn àjò mi kọ̀
ní orúkọ Jésù ìwọlé mi kọ̀ ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù gbàdúà ní orúkọ Jésù pé ayé rẹ kọ̀ ní orúkọ Jésù ó kọ̀ òṣì lónìí ní orúkọ Jésù ó kọ̀ ní orúkọ Jésù dúà lórúkọ Jésù Kristi Olúwa wa Olódùmarè ń ṣẹrú mọ́ o àṣedédé àìní ẹ̀gàn àìsàn Elédùmarè ń ṣẹrú mọ́ o bíràwọ̀ mi kò bá dára fún mi lómìíràn èmi ò ṣẹrú mọ́ o láyé Elédùmarè èmi ò ṣẹrú mọ́ o láàrin ọ̀rẹ́ Elédùmarè láàrin ẹbí ló ṣẹrú mọ́ o lórílẹ̀-èdè Elédùmarè èmi ò ṣẹrú mọ́ o lórúkọ Jésù Elédùmarè èmi ò ṣẹrú mọ́ o bàbá ìràwọ̀ mi kò má dára fún mi lómìíràn èmi ò ṣẹrú mọ́ o bàbá Elédùmarè àwa ò ṣẹrú mọ́ o bàbá Elédùmarè òṣì ò jẹ́ wá láyé bàbá Elédùmarè àní ò jẹ́ wá láyé bàbá o Elédùmarè àwa ò ṣẹrú mọ́ o bàbá ìràwọ̀ wa kò bá dára fún wa lómìíràn èmi ò ṣẹrú mọ́ o bàbá Elédùmarè àwa ò ṣẹrú mọ́ o Elédùmarè àwa ò ṣẹrú mọ́ o Elédùmarè àwa ò ṣẹrú mọ́ o lórúkọ Jésù Elédùmarè àwa ò ṣẹrú mọ́ láyé o bàbá ìràwọ̀ mi kò má dára fún mi lómìíràn èmi ò ṣẹrú mọ́ o ìràwọ̀ mi kò má dára fún mi lómìíràn èmi ò ṣẹrú mọ́ o bàbá ìràwọ̀ mi kò má dára fún mi lómìíràn èmi ò ṣẹrú mọ́ o. Ó gbàdúrà arógo bògo jẹ́nu ayé mi kó ṣègbé dànù arógo yí ògo dànù tí ò bá ṣe pé Ọlọ́run wà nípa ti Jósẹ́fù wọ́n bá yí ògo náà gbé o wọ́n bá bà ògo náà jẹ́ gbé ṣùgbọ́n Jósẹ́fù ó mọ ẹni tí Ọlọ́run jẹ́ ó sì fi ọkàn rẹ̀ súnmọ́ Ọlọ́run òun ló gbà lọ́wọ́ ogun ọ̀tá ó ní ó jẹ́ káyé yí ògo náà dànù gbé o wọ́n rí ògo Jésù ó tàn Hẹ́rọ́dù ní pé ẹjá pa ògo náà run Ọlọ́run gángan ní pé ẹ gbé ọmọ náà kúrò ńbẹ̀ yẹn ẹ gbé sá kúrò kó lọ sí Íjíbítì ó gbé lọ torí ẹni tó ń lépa ẹ̀mí ọmọ náà arógobò báwo ń tiẹ̀ ṣe jẹ́ arógobògo jẹ́nu ayé mi arógobògo lẹ́nu arógodògo láàmú nínú ayé mi kó ṣègbé dànù Olúwa mú wọn so lónìí Olúwa mú wọn so gbogbo ẹni tó rí ìṣeré rẹ pé ọ̀nà yóò là fún ọ ẹni tó rí pé tó rí ìrìn àjò rẹ pé ìrìn àjò rẹ yóò dára ẹni tó rí pé ọmọ rẹ yóò ṣe láyé tí wàá ń yọ ayé rẹ lẹ́nu arógobògo jẹ́ arógoyògo lẹ́nu arógobògojà ní orúkọ Jésù nínú ayé mi Olúwa dìde sí wọn ní orúkọ gbogbo ipá wọn lórí ayé mi lónìí ní orúkọ Jésù kó ṣègbé dànù ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù yàgàdìmbàgàdùmbàgùtàyà bàbá mi lónìí arógobògo jẹ́ o ní orúkọ Jésù nínú ayé mi kó ṣègbé ọmọ Ọlọ́run gbàdúrà Olúwa mú wọn so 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 agbára lórí ayé mi kó bàjẹ́ agbára lórí ayé lórúkọ Jésù kó bàjẹ́ arógobògo jẹ́nu ayé rẹ arógobògo jẹ́nu ayé ọmọ rẹ gbogbo ẹni tí ń dògo láàmú
gbogbo ẹni tí ń bò ògo jà ní orúkọ Jésù nínú ayé mi Olúwa kọlù wọn, Olúwa gbé wọn dè, Olúwa gbé wọn dè, Olúwa gbé wọn dè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, tó bá bọ́ lọ́wọ́ agbára kò ṣeé ṣe, ayé rẹ dára. Tó bá ti bọ́ lọ́wọ́ ènìyàn tó ní kò ṣeé ṣe, ayé rẹ dára. Tó bá ti tíyàn bá ti bọ́ lọ́wọ́ agbára àti ènìyàn tí ó ní kò ṣeé ṣe, tí èèyàn bá fẹ́ gbari láyé, agbára kan dìde. Tí èèyàn bá fẹ́ tẹ̀síwájú, kò sí ẹni tó fẹ́ tẹ̀síwájú láyé tí agbára kan náà ń dìde sí yàn náà, kò sí ẹni náà. Ṣùgbọ́n agbára láti wá borí ni kọ́lọ̀ mú yàn borí. Kò sí ẹni tó fẹ́ ṣe eré téṣù fẹ́ gbà láàyè kó ṣe é. Nígbà tó fẹ́ mọ odi Jerusalem padà, Sanbalati àti Tòbáyà dìde sí ohun rere, ọ̀tá ohun rere ni. Wọ́n bá ti ọ̀tá ohun rere bá ti ohun rere pé ó mà fẹ́ ṣe rere, ó ṣe nǹkan kan, ó ṣe nǹkan kan, ó mà fẹ́ ṣe rere, kíní mà fẹ́ pọ̀ sí i, kíní mà fẹ́ dára sí i, kíní mà fẹ́ tẹ̀síwájú sí i. Ọ̀tá ohun rere nínú ayé mi lórúkọ Jésù, lórúkọ Jésù kó ṣègbé. Ọ̀tá ohun rere nínú ayé mi lórúkọ Jésù kó ṣègbé. Ọ̀tá ohun rere nínú ayé mi kó ṣègbé. Arógóbógo jà, arógóbógo jà. Ẹni tó wo ayé rẹ pé ilé ọkọ ẹ yóò san ọ́. Ẹni tó wo ayé ọmọ rẹ tó ní pé yága fàkàkà, ẹni tó gbọ̀yànù rè mẹ̀kàwúrà wúlà ó sàkàpà kú tòlóbóyà. Ẹni tó wo ìrìn àjò rẹ pé ìrìn àjò yóò sì dára o. Ètò wa ń bá ògo jà tí ń bá ìlérí Ọlọ́run jà nínú ayé rẹ. Olúwa bá rọ́kò tó lè irú èèyàn bẹ́ẹ̀ nínú ayé mi kó ṣègbè. Arógóbógo jà ní orúkọ Jésù. Ayògo lẹ́nu màníńdà yàkàkúrà kàtàyà bògàgàdíńdà kàńdà gbàǹdà kàfàkà gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó gbàdúrà ẹni tá a fi ṣọ́ ayé mi. Olúwa rú lójú lónìí kó mọ́ yé mọ́. Èèyàn tá a fi ìrìn àjò mi ṣọ́ ní orúkọ Jésù Kristi, Olúwa rú lójú lónìí kó mọ́ yé mọ́. Ẹni tá a fi ṣọ́ ayé rẹ, tá a fi ṣọ́ ayé rẹ pé kó máa ṣọ́, pé ẹ máa ṣọ́ o, ẹ máa ṣọ́ o, ẹ máa ṣọ́, ẹ máa ṣọ́ ìrìn àjò rẹ, ẹ máa ṣọ́ ọ̀nà rẹ. Olúwa rú wọn lójú lónìí kó mọ́ yé mọ́. Ẹni tó ń wo ògónú ayé rẹ tó ní àníṣe kò ní jáde ni. Olúwa rú lójú lónìí kó má yé mọ́. Ìrìn àjò mi má jò yí ọ̀tá mọ́, ọ̀nà mi má jò yé wọn mọ́ ní orúkọ Jésù. Ọ̀nà mi má jò yí ọ̀tá mi mọ́, ọ̀nà mi ọmọ mi má jò yé wọn mọ́ ní orúkọ Jésù. Má jò yí agbára òkùnkùn mọ́, agbára bàtẹnijẹ́, agbára yíre dànù, agbára dire lọ́wọ́ mú ní orúkọ Jésù. Gbogbo agbára tó nílé òní ṣeéṣe ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní mi ní tẹ̀síwájú, gbogbo agbára tó ní mi ní rí gbà ní orúkọ Jésù. Látòní lọ kò yé yín mọ́. Rèkàwúlà kùtàyígà màkàpàdà làbàtọ́ndẹ̀lẹ̀bà ní orúkọ Jésù. Látòní lọ kò gbúdọ̀ yé wọn mọ́. Olúwa dà wọ́n ládèrú, Olúwa dà wọ́n lédèrú, Olúwa dà wọ́n lédèrú ní ìpéjọpọ̀ òkùnkùn ní orúkọ Jésù. Ìpéjọ tó ti kóra jọ, ìpéjọ tó fọ́ sọ́pọ̀ ní orúkọ Jésù. Olúwa dà wọ́n lédèrú, Olúwa dà mọ́ wọn rú, Olúwa yí wọn máa dànù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó sọ fún Jésù, rere yẹ mí, Olúwa mú lé mi lọ́wọ́ o. Iṣẹ́ rere yẹ mí. Mi mọ́ tó ló yẹ ayé rẹ lónìí, sọ́kọ́ Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Ọlọ́run àtúnṣe yẹ ayé mi, ó yá túnṣe. Ọlọ́run ohun rere yẹ mí, ó yá mú lé mi lọ́wọ́. Ọlọ́run ohun rere yẹ ayé àwọn ọmọ mi o. Yàkàfà gàgàgàdàdà ní orúkọ Jésù. Ọlọ́run ohun rere yẹ mí, ó yá mú rere lé mi lọ́wọ́. Ọlọ́run gbà, ó yẹ mí. Ire yẹ ayé mi o, ire yẹ ọ̀nà mi. Olúwa mú lé mi lọ́wọ́, Olúwa mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà pé ire yẹ ọ lónìí, k'Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Ire yẹ ayé rẹ, ire yẹ ayé ọmọ rẹ, ire yẹ ọ̀nà rẹ, ire yẹ iṣẹ́ rẹ. Gbàdúrà kí Ọlọ́run kó mú lé ọ lọ́wọ́. Olúwa mú lé mi lọ́wọ́. Ire yẹ mí o ní orúkọ Jésù. Oríire yẹ ayé mi, ìṣeré yẹ mí ní orúkọ Jésù. Ọmọ yẹ mí o, ọkọ yẹ mí. Olúwa mú lé mi lọ́wọ́.
ọmọ Ọlọ́run gbàdúrà ohun tó yẹ ọ́ béèrè ohun rere yẹ mí o ọmọ Ọlọ́run ṣètò mo ní owó yẹ ọ́ mo ní kí ọmọ Ọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ rẹ kó tẹ̀ lọ́wọ́ kedere ní orúkọ Jésù ìdérí ayé mi bá mi mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Olúwa mú lé mi lọ́wọ́ Ọlọ́run ayọ̀ mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù mú lé mi lọ́wọ́ ní orúkọ Jésù mú lé mi lọ́wọ́ gbàdúrà kí Ọlọ́run kó mú lé ọ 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 lọ́wọ́ gbàdúrà kí Jésù kó fẹ́ fún ọ ire yọ lónìí ire yọ lónìí ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa mo fẹ́ kí èèyàn kan kó gbàdúrà Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí agogo ayọ̀ kó lù lórí ilé mi o Ọlọ́run jọ̀ọ́ mo gbàdúrà lónìí agogo ayọ̀ ó yẹ ẹ lù lórí ilé mi o jẹ́ lu agogo ayọ̀ lórí ayé mi agogo ayọ̀ Olúwa jọ̀ọ́ lù agogo ayọ̀ jọ̀ọ́ lù ní orúkọ Jésù Ọlọ́run gbàdúrà ó yá ní orúkọ mo ní kí Ọlọ́run kó lù ú agogo ayọ̀ lórúkọ Jésù tí ó mú àwọn èèyàn péjọ agogo ayọ̀ tí ó mú àwọn èèyàn mọ Ọlọ́run sí èyí tí ó mú àwọn èèyàn gbé orúkọ Ọlọ́run ga nínú ayé rẹ o ní orúkọ Jésù kàúlà kúntà àgà yàbìlàdìdà fíntèlèbètètèlèbà kùndàlì kìríàkà fàgà ní orúkọ Jésù minda filakọta màrúwà wọtàlí kàtẹ ní orúkọ Jésù agogo ayọ̀ kó lù lórí ayé rẹ gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí Olúwa fi ara rẹ hàn lórí ayé mi mo fẹ́ kéèyàn kó gbàdúrà yẹn Olúwa fi ara rẹ hàn Olúwa ibi tó fẹ́ kó ti rí Ọlọ́run bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run ibi tó fẹ́ ti rí Ọlọ́run sọ fún Ọlọ́run ibi tó fẹ́ kéèyàn àwọn èèyàn ti rí Ọlọ́run nú ayé rẹ sọ bẹ́ẹ̀ sọ jáde fún Ọlọ́run Ísírẹ́lì lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Jésù Olúwa fi ara rẹ hàn lórí iṣẹ́ mi o Olúwa fi ara rẹ hàn nú ọkàn mi Olúwa fi ara rẹ hàn lórí ìdáwọ́lé mi gbogbo lórí àwọn ọmọ mi lórí aya mi Olúwa fi ara rẹ hàn ọmọ Ọlọ́run gbàdúrà kí Ọlọ́run kó fi ara rẹ hàn ibi tó bá ti bẹ́ẹ̀ rí Ọlọ́run sọ pé kọ́lọ́run kó fi ara rẹ hàn ibi tó bá ti bẹ́ẹ̀ rí sọ pé kí Ọlọ́run kó fi ara rẹ hàn Olúwa fi ara rẹ hàn Ọlọ́run Ísírẹ́lì fi ara rẹ hàn jẹ́wọ́ agbára rẹ jẹ́ kí orúkọ rẹ kó di mímọ́ jẹ́wọ́ agbára rẹ jẹ́ kí orúkọ rẹ kó di mímọ́ jẹ́wọ́ agbára rẹ jẹ́ kí orúkọ rẹ kó di mímọ́ Olúwa jẹ́wọ́ agbára rẹ jẹ́ kí orúkọ rẹ kó di mímọ́ a ó sì máa gbé ọ̀gá ìwọ Ọlọ́run wa o ìwọ lẹ́dàá Ọlọ́run àti ṣe gẹ́gẹ́ bó ti wí Olúwa dá àwọn èèyàn ìrúnú ohun tó ń fẹ́ Olúwa ṣe fún wọn Olúwa bá wọn pàdé níbi àyè ńlá Olúwa bá wọn pàdé fi ara rẹ hàn jẹ́ kí gbogbo kó jẹ́ ti ìwọ Ọlọ́run gbogbo ọlá lórí ayé wọn kó jẹ́ ti ìwọ Ọlọ́run ọ̀tá kó ṣíwọ́ ọṣẹ́ ẹni òkùnkùn lórúkọ Jésù kó sọ agbára lórí ayé rẹ ó yá lọ́nú rí Ọlọ́run lọ́nú agbára Ọlọ́run lọ́nú ògo Ọlọ́run lọ́jọba lórúkọ Jésù ipò tó yẹ kí Ọlọ́run kó fi ọ́ síbẹ̀ gbogbo agbára tó ń bá ọ dupò ní orúkọ Jésù kó ṣègbé ó yá lọ ṣe rere o ògo Ọlọ́run kó farahàn ẹwọ Ọlọ́run kó jẹ́ tìrẹ ní orúkọ Jésù ọ̀run súre fún ọ Ọlọ́run súre fún ọ lónìí ayé rẹ kó gba ire bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah ẹ ká ní ìgbàgbọ́ pé àdúrà wa ti gbà o ẹ sọ pé àdúrà tẹ̀síwájú lọ́la gẹ́gẹ́ bí ní aago 6 àkókò yìí ní Eastern time ẹ jẹ́ ká sọ fún àwọn ènìyàn pé àdúrà yẹn ti bẹ̀rẹ̀ o Ọlọ́run á ṣe ràn án lọ́wọ́ àdúrà rẹ kó gbà kó rí pa ṣàdúrà ò ní wí lásán ò ní wọ́ Ọlọ́run lásán Ọlọ́run yóò fara lọ gba ire tì ọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa ìfẹ́ mọ́ ti Ọlọ́run dàpọ̀ tiẹ̀ mọ́ kó bá ọ gbé àdúrà rẹ ti gbà kó rí pa ṣàdúrà Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah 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 àdúrà rẹ ti gbà o.